Ben le mieux qu'on tourne le lori au mi, à Bobo, t'as le mieux ça, tourne le lori au dos. Just be FM radio, t'as bon à si pousse in Texas. À Gaudé, tu on l'a fait, oui, radio, ton charo, yo, dodo, la couée. À soi, tu n'y vis qu'à ce tout, tout l'a ri. Qu'à pas ça, tu de yoru, balla, rougé. Qu'à pour le ouest, la vie, si vous prenez. Qu'à pas ne pour le ouest, y'a qu'à yo, pour bagé. Just be FM radio, nani, au qui s'inté, tapile, la oua. Oh, y'a, elle m'a beau, anis. Coucou les bons, coucou les bons, bado. Casse le funé, kaba, belle, go. Princess Juxib on Princess Juxib Radio. www.princessjuxibradio.com. Ajumoja. Every Thursday, 3 p.m. Eastern Time. Unta bilu le monju, unta bilu le monji. Ene tuje sikuto, yu balu kara yu kulebo, eje afoboko bo. Kato fimo, mo taba barawani aju. Uye tu kon, tushe yu bula. Bi nadu laro. Ajumoja. On Princess Juxib Radio. Every Thursday, 3 p.m. Eastern Time. Kita yo pokaide kike do pedo kido wo balaba kido bo wo pe mi koto ajiloja kajo fili atasi si omo enu mi nkan bo ajiloja ra mi ajiloja baro mi e wa ro ba ko ka se re re mi tori ati suwa ajiloja ra mi ajiloja Coucou les bons, soucou les bons, bado. Casse-le, fini, kaba, belle, go. Princess Juxib on Princess Juxib Radio. www.princessjuxibradio.com. Ajumoja. Every Thursday, 3 p.m. Eastern Time. Unta bilu le monju, unta bilu le monji. Ene toje sikuto, yu balu kara yu kulebo, eje afoboko bo. Kato fimo, mo, taba barawani aju. Uri etu kon, tushe yu bula. Bi nadu laro. Ajumoja. On Princess Juxib Radio. Every Thursday, 3 p.m. Eastern Time. Kita yo pokaide kikendo pedo kido wo balaba kido bo wo pe mi koto ajiloja kajo fili atasi si omo enu mi nkan bo ajiloja ra mi ajiloja baro mi e wa ro ba ko ka se re re mi tori ati suwa Thank you.
Roger Grip, tẹyìn ò ní ṣòro ṣe èèyàn wa tẹ ń gbọ wa ẹ tún káàbọ wa ní ẹkùnlé làkàrà lé ẹrẹ wàhálà kérò ọ̀nà ẹni abábálábà òun náà ni bàbá ẹ tún káàbọ sórí àkọtún ètò ayé lọjà láti kan ní jokes bíi fm radio houston texas láfi kalẹ̀ sí lórílẹ̀-èdè amẹ́ríkà ní láti ń dábí ẹnu táàárọ̀ bí òwe adúpẹ́ lọ́wọ́ ọlọ́run elédùmarè ọba alágbára adá ọjọ́ pé adágbà ìgbápò ọba tó mú wa lọ́njẹ̀jọ́ tó tún mú wa padà wá lónìí àrí ìlọ àlá tó fara ti gbé òkè ọba tó jọba lọ òjijì fìrí àjíbọjọ ìkúdà ọba ti pèrè fún mi adúpẹ́ bàbá èyàn ògbó yẹyìn kádúpẹ́ lọ́wọ́ elédùmarè ọba alágbára àbí ọmọ ọba your excellency kábíyọ̀sí ẹ̀kọ́sí adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba ìbáfẹ́ wọn ọlọ́run lọ́jọ́ èyí ọba kan náà lánàá ọba kan náà lónìí ọba kan náà títí ayé àrí ìró àlá àdàgbà máa pààrọ̀ òyìnbó ọba tó ní ká máa wá tó ní ká máa bá yín àwa tá a lọ ní ọ̀sẹ̀ tó kọjá àwa gbogbo la wa òun fẹ́ lò ní ìṣèwà ọ̀pọ̀ ojú ló ti hàn tilẹ̀ ti fi mú wọ́n àlàyé wa fi ṣepa pé kì í ṣe pamọ́ orí ọ̀fọ́ ọlọ́run ni ohun ọlọ́run ọba ni ó dá wa síta fi wà láyé tó ní a ò fi yọ àwọn tó ti lọ a fi gbórúkọ ọlọ́run gba ni torí wọ́n ní bámọdé bá wọn nírò àwọn ọ̀pẹ́ dá ọ̀pẹ́ la kúkú dú adúpẹ́ pàwà là ń wá ẹ̀yìn là ń bá a ò fẹ́ nìkankan ṣàwátì nínú àwa àtẹ̀yìn lórúkọ wa adúpẹ́ fún àlàáfíà ara báwo ni ojú ọjọ́ ṣe rí ní gbogbo ọ̀dọ̀ yìí ń bẹ̀rẹ̀ torí pé a ṣe ń mú ni ọlọ́run ọba bó bá ṣe kan bí òtútù a tún ṣe kan amúbíọyẹ bí tójò tí ń rọ láwọn ibìkan sìn snow ń fọ́ọ̀lù láwọn ibìkan òun ràn láwọn ibìkan ilẹ̀ ti ṣú láwọn ibìkan ilẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ mọ́ láwọn ibìkan ṣe pé ọlọ́run ọba àṣetò òun ni adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba orí ètò ayélujára náà ni àwọn ọba yìí níbi tí a ti máa ń fi àṣìṣe ọmọ làkejì ẹni kọ́gbọ́n a yóò ní fi wá ṣe àwòkọ́ṣe ibi ní àṣẹ Edumare orúkọ mi kúkú yí padà kò dẹ̀ lè yí padà ọmọ ọba jokes bíi náà ni olólùfẹ́ yín ọ̀rẹ́ yín àbúrò yín ẹ̀gbọ́n yín ọmọ yín ló ń kì í káàbọ̀ tó rákọ̀tún ètò ayé lọ́jà. àbí o ti wọn tún fi tẹgbà kú. mi ò tí ì fìyẹn kù ọmọ ọlẹ gba ni tó wọn ti mọ pé gbà nínú mi. bẹẹ tiẹ rí tó onílé ẹkùnlé wọn ni ẹkùnlé làkàrà lé ẹrì wàhálà kírò ọ̀nà ẹni abábálábà òun náà nìkan ni jokes bíi fm radio houston texas láfi kalẹ̀ sí lórílẹ̀-èdè amẹ́ríkà ìlú láti ń dàbí ẹdùn táàárọ̀ bí òwe tí gbogbo àgbáyé sì ń gbọ́ wa ní kejìkejì ìbá ọlọ́run elédùmarè àlọ́ gbogbo àríwá àlá tó fara ti bí òkè ọba tó jọba lọ ẹ káàbọ̀ ìbá ọlọ́run ìbá ènìyàn ìbá ọkùnrin ìbá obìnrin ìbá onílé ìbá àlejò ìbá ọmọdé ìbá àgbà wọn ní bọ́mọdé bá ti jú bá àgbà yóò rò wò dálẹ̀ ajúbà ká tó bẹ̀rẹ̀
ni ori eto ohun e ka bo sori akonto eto ohun to ni o tudu gbogbo kan si bi a se omo ba oni kita yo pe kainde ni kainde yo pe do kido wo palaba emi a tun mo fi kun ma ni e mo fa awon obi to bi won na be tori ki gbogbo wa o jo le fi kogbon o na ni asi mo gbe eni ba si jisi koto o di na yo kara yo ku logbon be ni adupe lowo olorun le dumare ka bo sori eto ohun ka to lo sori eto ohun ni sansan o ko temi omo bolaji oma akola wole ni e ka bo sori eto ohun e ba wa kan fidile abi ke fidile nkan ko ja ki ti sa ma gbo fun abi abi ka ro so mo di ka ro di ma so e ki sa ma gbo fun video ja ti mo gbo fun ka wa tun lo sori eto ohun ni sansan ja sare ja de e ka polowo ja wa ni seju kan e da ko an bo Hey, are you tired of using an auction cars? You can own a zero mileage brand new vehicle with little or 0% down payments. Here is the good news. Lekan or Lalikan is a new floor manager. As telling my call to your sender, he's ready to find you a deal that will work for you. 2 years tire rotation, bumper to bumper, all to 36,000 miles, plus 2 years free oil change. Telling my call to your sender, 9400 Southwest Freeway, Houston, Texas, 77074. Open 8:30 a.m. to 9 p.m. Monday through Saturday. Email him at lagashin@stalinmycalltoyota.com or call him on 832-807-3581. 832-807-3581. Anybody man la tele Lekan or la Lekan. Thank you for making me use a brand new car. So, e ka bo pada sori eto ohun. E ma binu ani asare ya le ka kulowo ja wa le. Kulowo ja na ni o si lagun mu owo. O di dandan. Eyan to ku na mo ma se ma ba dowo po. Ko se to ma ba jo si FM se dowo po. To ma padanu. E ko se to bo lu aso ko to padanu. Nítorí ọlọ́run làwà dúró tí ìwọ́n jẹ́ òun la rọ̀ mọ́ ẹ ṣeun ẹ̀yìn ènìyàn wa orí ètò ayélujá òun náà ni ọ̀rọ̀ báyìí ibi tá a ti máa ń fi àṣìṣe ọmọ làkejì ẹni kọ́gbọ́n ayé òní fi wá ṣe àwòkọ́ṣe ibi ní àṣẹ ìgbìmọ̀ rẹ̀ èmi máa ń sọ kọ́kọ́ pé ọmọdé ẹ jẹ́ ká ṣe rere àgbà ẹ jẹ́ ká ṣe rere ọkùnrin ẹ ṣe rere obìnrin ẹ ṣe rere nítorí ẹni kọ́ nítorí ọ̀la ni tó gbogbo tá a bá fè ní ṣe ọ̀rọ̀ ìtàn òun ló máa dì lẹ́yìn ọ̀la ẹ̀yin ènìyàn wa ẹ jẹ́ ká wá fi ọgbọ́n kọ́gbọ́n ẹ má wàá jẹ́ pólùbọ́ nìkan ṣoṣo gbogbo ẹ̀yin tí ẹ wà ní ayélujára ti Facebook náà ẹ ní àǹfààní láti tẹ àtẹ̀ yín ránṣẹ́ àkúkú ká ẹni tí ọ̀rọ̀ kàn àkúkú gbọ́ ohun tí ẹ ń sọ ẹ jọ a máa ń fẹ́ gbà àwọn èèyàn nímọ̀ràn ni wọ́n ní afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni kò jẹ́ ká pàgbà níwò èrè igi kan òjèlè dágbó ṣe bí wọn bá fi ọ̀rọ̀ lọ̀ wá tó fẹ́ pé àbá òun dá sí náà ni ẹ jọ̀wọ́ ẹyin tẹ́tí ẹ̀ tún wà ní amẹ́ríkà mi báyìí àǹfààní náà láti pè ẹ̀ntà nàìjíríà náà tẹ́ bá lo whatsapp àgbẹ̀ tẹ́ bá lo messenger àgbẹ̀ gbogbo ẹ̀ ọ̀la máa ń gbé torí pamọ́ pé ẹ fẹ́ bá wa ìfẹ́ tẹ́ ní sílé iṣẹ́ wa náà jẹ́ ká bàbá dá sí gbogbo ọ̀ tó máa fi lọ̀ wá níbi báyìí ẹyin ènìyàn wa ẹ jẹ́ ká pe ara wa jókòó lọ́kan òjọ̀kọ́ ẹ jẹ́ kíta pé kẹ́hìndé àwọn kan sọ pé àwọn jẹ́ sáré pé lágbájá ẹ nígbà tẹ́ ẹ pé ara yín jọ àlè kọ́kọ́ tún fi ẹsẹ̀ ra ijó díẹ̀ náà à ń bọ̀. Olúwa kúkú gbé gbogbo wa lékè ìṣòro àwọn ọ̀tá ayé ẹ̀yin ènìyàn wa arábìnrin kan ni ó sọ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí wọ́n ní tí ọba gbọ́ tẹnu ẹ̀gà ni a ní ohun pàtó
nítorí àwọn ènìyàn wa tán máa sọ̀rọ̀ akọ̀ máa ń dájọ́ gbà mí àkí mọ nǹkan tó bá ṣẹlẹ̀ but arábìnrin sọ pé nǹkan rò pé ókè o jẹ́ kóun wá fi lọ wá nílé iṣẹ́ wa káwọn èèyàn pa àwọn onímọ̀ kó tó yẹ pa àwọn ni kí ni wọ́n máa ṣe. Ó ní òun àti ọkọ àwọn ó láwọn òfin ara wọn níṣùlọ́ kà ní ó ní nígbà tó tẹ̀jẹ́ páwọn òbí òun ya ni pé bí ẹni pọ́n mọ̀ pé èèyàn burúkú kan ló máa dà lọ́jọ́ iwájú ó ní wọn ò jáde ẹ̀ fara mọ́ ó ní ṣùgbọ́n ṣe bóun tó bá wọn mọ́ jẹ kí wọn mọ́nú ó ní òun lòun sọ pé òun fẹ́ràn kí ló dé ẹ̀wọ́n ni ẹ̀ ṣé kinní kan ilé òṣèlú fẹ́ kó sí ọmọ àtàpátá dìde ṣé kinní kan kìnì kan ṣe tẹjọ jáde yunifásitì tó na ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣẹ́ ìgẹ̀ kinní kan ọlọ́run ní ẹ má wọlé tó bá yá owó adé ó lóun tàpá sáṣẹ àwọn òbí òun láti fẹ́ arákùnrin yìí ó nígbà táwọn dẹ̀ fẹ́ ra tán ó ní ọlọ́run ṣe ìyanu àwọn bímọ mẹ́ta ó ní kò kàn pẹ́ after ọmọ mẹ́ta ó lọ́kọ̀ òun kàn rí i pé ọkọ̀ òun tasẹ̀ àgẹ̀rẹ̀ kiri ó ṣáà ti ń yọwọ́ díẹ̀díẹ̀ kó purọ́ pé òun travel lẹ́yìn òun lọ́bì kan lọ́la kó má wàá sinlé fún bí ọjọ́ méjì ọjọ́ mẹ́ta ó lóun wò pa irú kí lélẹ́ pẹ̀ lọ́wọ́ ọmọ mẹ́ta lọ́wọ́ ó ní ṣùgbọ́n nígbà míì àwọn máa gbàdúrà náà pé àdáadá lòun ṣáà wò pé a ṣàdá lọ́jọ́ kan ó ní nígbà tó yá lòun wá rí i pé ibi tí ọkọ òun ti ń ṣiṣẹ́ ọmọbìnrin yẹn òun kan ṣọnà àwọn ẹbí ẹ̀ bí ó sì ní ó bi ṣẹkẹrẹ òun business àwọn ẹbí ẹ̀ lòun bá gbọ́n tó wá jẹ́ tí ò tíì ṣègbéyàwó òun lòun gbọ́ pé ọkọ òun tẹ̀lé nígbà yẹn ó lóun lọ bá gbogbo àwọn ẹbí ẹ̀ àwọn ọ̀yẹ́ àwọn ẹbí ẹ̀ ṣe àwọn kan wà àwọn ọ̀yẹ́ ọkọ bon vita ló máa ń pè é wọn ó lóun lọ bá gbogbo wọn ó ní wọ́n ṣe wọ́n ní kí ló kà wọ́n bàtú jọ ń dùn ẹjọ́ jẹ́ náà ni ẹjọ́ máa ẹjọ́ lọ máa ràn ẹ máa jọ kópa ó ní ìgbà tó yá ọkọ tó bẹ̀rẹ̀ sí níbinú òun ló ń fẹjọ́ sùn kiri òun ló ń fẹjọ́ sùn kiri ṣòro pẹ̀lú ọkàn ni ìgbà tó tètè wá yátálà bọ̀ wá di ẹ̀wù pátápátá ló bá kókú kókú kúrò nílé ló bá lọ kó máa ọmọbìnrin olówó yìí tó fọ òun lẹ pẹ̀lú ọmọ mẹ́ta ó ní nígbà yẹn kẹ̀rẹ́ òun ti ẹ̀ ń ṣiṣẹ́ náà o tó jẹ́ pé arákùnrin náà ló tún yọ̀ níbi iṣẹ́ òun tó sọ wípé ṣe bówó ṣà ń wọlé dáadáa pé nítorí àwọn ọmọ yìí òun fẹ́ kó bá òun mójútó àwọn ọmọ yìí dáadáa pé ọjọ́ àlà àwọn eléyìí ó ní òun ò fọmọ ọ̀dọ̀ nílé òun àwọn ọmọ tuntun máa ṣe ó ṣiṣẹ́ fáwọn ọmọ òun jẹ́kọ̀ ọmọ òun dàgbà náà ó lóun bá tún fi iṣẹ́ tóun náà ṣe sílẹ̀ pé owó kúkú wọlé dáadáa ṣùgbọ́n gbà tọkọ tọkùnrin máa na pàṣán ọ̀yà tó kó gbogbo ẹrù nílé tó dà òun sí wòwò pẹ̀lú àwọn ọmọ mẹ́ta ó lóun bẹ́ẹ̀ òun lọ ń sunkún ó ní ọmọbìnrin tó jẹ́ ọ̀gá ibiṣẹ́ yìí òun á tún lọ sunkún sí lọ́rùn pé òun ò ní ẹ má fẹ́ ra yìí jẹ́ kó máa bojú wẹ̀yìn jẹ́ kó tọ́jú ilé jẹ́ kó tọ́jú àwọn ọmọ ẹ̀ kí lóun fẹ́ fi bọ́ ọmọ mẹ́ta níbo ló ṣẹ̀fẹ̀ sí ní a máa apply kiri báyìí òun ṣe gbogbo ẹ̀ ó lóun sunkún gbogbo àwọn ẹbí ọmọkùnrin nígbà yẹn lòun lọ ń bá ó ní ìyá jẹ bastard sọ́ta òun lára ó ti wá tó stage kan níṣe ni ọkọ yìí bẹ̀rẹ̀ sí ń fi rẹ̀ ṣe pé pé òun á ní owó tọ́lá àwọn ọmọ yìí tán bá di nǹkan kan sìn wá sọ pé máa padà wá wa máa ṣe kinní kan owó tọ́lá wà ní that's my boy ó ló sọ pé tóun bá padà wá bá wọn kíkú pa wọn ó lóun tiẹ̀ ó wá tiẹ̀ wá sọ pé òun kọ̀ wọ́n láyé lọ́rùn láìṣẹ̀ láìrò bí ìgbà tó pé igun kan bàjà ó ló bá gbé pé rẹ̀ ṣe pé o láyé lọ́rùn o tóun bá padà wá pé kóun wá béèrè àwọn ọmọ yìí o pé kíkú pa wọn wo ó ní wo ti kú kẹ̀ kú ò nípa ẹ̀ ó lóun wá rò pé tó bá ti di ní pé kó tún máa gbé rẹ̀ ṣe pé yẹn kò fáwọn ọmọ mọ́ nìyẹn náà ọmọ tó ju ẹ́ tó ti ṣe pé bóyá òun bímọ fún ẹlòmíì tóun ṣe ṣe wẹ́dìnì òun ti rí pé ó dàbí pé nǹkan tó ń lò fún kò ká kúrò lójú òun ti ń gbé rẹ̀ ṣe pé mo ò ní kú o òun bá kàn ya fi sílẹ̀ ó lóun bá ṣàbẹ̀ sí ayé mọ́ kì í pọ̀ lọ́kọ̀ o àwọn òbí òun gan náà bá òun dá sí pé àwọn ti rí sùúrà ọmọ yìí pé kò lè dá kò lè sanjọ́ fún ẹ ọmọ tó lóun bá jìyà ìbò náà ló dá ẹyìn kinní kan òun ṣá yímọ ọlọ́run wá bá òun ńgbà yẹn ọlọ́run gbé òun pàdé ọkùnrin kan ńgbà yẹn náà tí ó sọ wípé òun máa gba àwọn ọmọ yẹn lọ́wọ́ nǹkan kàn jọ tọ́ ó lóun bá rò pé oríire kan eré ó ní ṣùgbọ́n ọmọ ọpáwọn ọkùnrin míì mọ ọjọ́ iwájú pé bó ṣe máa rí lárákùnrin bá sọ wípé àfihàn bá búra fún òun gbà yẹn nítorí ẹ̀yìn obìnrin wàá tún yá sí wàá tún sọ pé bàbá àwọn
omo yi ni kiri kan iyen na kere gbogbo e gbogbo igbonyanju e awon obirin fi sile ko bimo pe ohun a gba omo ito o keke pe omo tohun o sugbon o ma gbura fo ohun pe koni dojo waju ko so pe wa la kan wa kan wa jo baba won so ko ohun tun mo ohun oni baba won ti gbere se pe pe tohun ba wa pada wa so pe awon omo ohun ni kiku pa ohun e to ti gbere se pe to ko to ye ohun mo pe lai lai ko ngo ni ohun ko ni pada wa nitori ko so pe kiku pa ohun oni baba ni gba ta ran jiya yi o na omo itun mo mo won ni won lo ba tori ti okan jeun ti okan ma jeun kan ma le lo si school won lo baba bayi won lo school san pe so fa won se ki se wo gangan ni daddy awon ni won lo le awon bi aja ni oni kan ni won te so pe daddy e de ro ola to ba to la nsin e mo ba la se ma ri e le ni di ran lowo awon na o lo ni pe to ba ni di ran lowo te ba se fo kiku pa yin ah bo ye ti wa ti pe tun gba omo se pe ke kiku pa won oni iya ba so pe jo meta to n bi iku o ni pa won nitori pe awon ti pe ile olowo to ko lo yi loju e wa eje a fi sile pele pe to nse o na ba fi sile awon mo sha struggle baba to won adopt won o ye won oke abon ba ma change oko kan change oruko baba to n si change oruko awon mo so awon o si adopt awon mo olohun wa se yanu awon mo yi ma yan won ma yan ju won ni ninu ofin na la o do mo pa ndoro n dagba omo yi dagba won yanju won yan omo obirin ti baba yi ko lo ba nigba yen won gbo pa won gbo po lati odun to ti jo nfa olohun se bo lohun se ma n gbe se ede omo yi te ma n wa je to ma travel a fi sile a fi oko le a travel ka kere a sori ma n travel kere o se gbogbo e ko bi mo ko se kan oni iko ti ya iwa so o wa ni ngba ti olohun wa ma mu baba yi o aisan kan wa se laipe ton lo ni kidney problem ton lo ndawo fun omo kere olohun ti se yanu awon ti wa America n ta won o wa be si ni pe awon omo na omo to gbe se pe pe ton ba fun e lowo kiku pa won pa won kiku po gan ara kiku po fun ara o wa be so se ko ti ko won lo patapata o wa be si ni pe awon eyan wa be si ni pe phone awon ebi na pe phone pe kan ma ro yen igba e mo ni e ngba mi eyan ma fi binu se pe fun re ni iya iba ni oke o bo ba se pe fun re o da o tun gba omo se pe pe ton ba ran e lowo kiku pa won se ohun le wa gba pelu pe to ko won ma ke to koja pe kiku wa pa omo to ton ba ran e lowo ohun omo ohun o le ran e lowo o wa lo sori radio won la won ni radio kini kan ni Nigeria won la won wa n ba race found won wa be si ni soro pe baba yi o lo mo la America o àwọn ọmọ mẹta tó ní kan tọjú ẹ o amẹríkà ló wà o àwọn èèyàn wá ń ṣépè ó wá ń sọ pé òun lòún ṣe kinní kan kan tó ò ṣe ó wá sọ pé ó ṣe àwọn èèyàn wá ń gbọ́ ọmọ ọlọ́mọ ṣépè òun wá ní ẹjọ́ torí ọlọ́run ẹ̀yin abiyama yé ẹjọ́ ẹgbàún kí ni òun fi jẹ̀bi ọkùnrin yìí àbí kí ni òun fi jẹ̀bi ẹ̀ tó wá di pé kó tún wá lọ sórí rédíò káwọn èèyàn máa tún máa gbóhùn àtàwọn ọmọ ṣépè pé bí ẹni pé wọn dájú bàbá wọn ṣé kí wọn fún ní nkankan lóòótọ bó ṣe ṣépè fún wọn pé kíkú pa wọn kóhun wá kóhun sọ pé orí àwọn lásán ni kí nkankan ṣe àwọn tóhun bí náà ọmọ mẹta tóhun ti ń rè látọdún yìí lásìkò tóhun dẹ wàá fọ yìí tóhun afẹyìn tí náà ọmọ pé òun wá sí America tóhun gbádùn ayé òun tóhun ń jẹun òun dẹ àwọn ọmọ ní òun ní òun kọ́ lóhun sọ pé kẹ má fún bàbá yín lówó fúnra ilẹ̀ lọ bá tó gbé yín ṣépè pé tóhun bá tó ń bá ní problem tó bá wá bójú ẹ̀yìn wòyí kíkú pa òun kó pa ẹ̀yìn náà ṣé ẹ̀yìn náà fẹ́ lùsì ẹ̀mí yín ni gbogbo tó wà ń kọ́ wa máa sọ ń sì kó lọ rédíò kí ní kankan máa dá òfin kan máa sọ pé ó dé ọmọ lamẹ́ríkà wàhálà tiẹ̀ ní ẹ̀rẹ́ bóun ló pípé rẹ̀ ṣe pé arábìnrin yìí ó tún pa àwọn ọmọ ẹ̀ lóòótọ́ kan jẹ́rìí sí ọ̀rọ̀ yìí làwọn ọmọ yẹn sọ lóòótọ́ pé fúnra ẹ̀ ló gbére àwọn ò tiẹ̀ bá pé yá wọn ò lè tẹ̀lé wọn mọ́ lọ́dún tó yà wọ́n yarí pé òun ti gbìyànjú tó kò ṣe ló máa ń lé òun bí ajá kò tiẹ̀ fẹ́ rí òun ó sọ tó bá tún ti wá síbẹ̀ ó ti gbóhùn kan ṣe pé kó tó bá tún wá síbẹ̀ yẹn bákan ló máa ṣe kinní kan òun ò ní jẹ ọ̀táwọn ò ní jèrè ọmọ pé ẹ pọ̀ ǹjọ́ yẹn òun sá ni táwọn ọmọ bá fẹ́ wá kọ́ ọrùn yín bọ̀ bóyá tó bá rí yín o àánú ẹ̀ tún lè ṣe yín kójú ẹ̀ ká o bàtà ọmọ lọ náà ọmọ sọ pé ọ̀hún ṣe pé ni pé àwọn ní ẹ̀jẹ̀ rọjọ́ ọ̀dàdá dì í ṣùgbọ́n torí pàtó ń dùn mọ́ pẹ̀lú olówó ló wà tí gbogbo ẹ̀ ń dùn pé mọ́tò bíi mẹ́fà bíi mẹ́jọ ló ń gbé kiri pé báyìí pé ó kún gbọ́ mọ́tò oríṣiríṣi kiri
o bere se pe pe to ba paya ba yin pe yin lo mo un ki ku pa un ko ku pa yin na ko ma te je ko ni to ma sa pe o ma ma fi omo ko to je un to ba wa wa ba yin e ma se ko te ba se fo un iku ma po ta won omo lomo o ni e omo esu ku ko be jo yin ni si bayi olohun to olohun je lo pe ko to mu yan olohun sin get ma lo ngba o wa ni problem sin opinion ohun sin to n pe kiri to wo wa lowo e bi se kere to travel kiri sin ko ma joko ti e isin o wa ni kini problem obirin yi isin eh koko obirin lowo ohun o joko ti e mo nsin o wa lo si radio kiri o lo chire ko ni kan ma dawo fun e o lo olohun mo abroad won wa nse pepe eh kini kan mo kan abroad won o toju ya won eh baba won jiya bayi e jo ka wa yo ma toro dari ti e se ka to da soro pe isin bayi eh chari so yen la so pe yen la mu wale ni pe eyin eniyan wa e jowo e ba wa dasi to ba je ina e jo ebi olowa da wa rabirin o le ohun gbianjo lo ba won ebi e ngba yen awon iyo ko bon vita gbogbo won lo mo birin se fun gbogbo won lo fowo ra pa lo fowo ra lenu won ti e fe rohun bi igbe ni e wa be si ni soro bi won ba gbagbo ra nu won ni re ni ba sere o je mo gbo ito ya ko bi re un bi ko bi re lohun woju baba un ti lohun se bu se kun to si je po won mo ya won oju we lo mi fa won won ni baba ju iwo okunrin lo pe kini ba wa de ti wa fi so pe o awon ri mo nisi o ti e fe ri mi awon latan o ti e fe gbon kankan nipa ti won o ti e fe mo kankan nipa ti won eyin yan wa e ba wa da soro yi e ni loro o na nbe ni oju opo wa o na nfi ti ko o na nduro pe ko na le gbo nte eyan o wi gege bi imoran ohun nitori a fogbon ologbon sogbon o ni ka papa ni were o na o si ti jo na o ti mo pe iwon bayi to n ba gbo ati to ba je tinu ohun won le mo bo ohun o ti fi lo to ohun o mu lo ti o si da fohun e je ka ki gbogbo awon ti won ti jara po mo wa ni ori ayelujara ti Facebook ke ayo jabo letu anytime any olawale ohun na ti da pomo wa olayinka oladeji iya wa gbogbo fun mi omo emi mama niyan epele o olorun ma fun ise o be ni o te se oluwo ma te se oluwa ma te si waju lagbara olorun ko ni baje latori yin e de ko atuse lori si ise ona eh baba wa Femi Bello won ti dara pomo wa eh Kemi Akunde won dara pomo wa Sunny A Sunny won na dara pomo wa Alaji Ibrahim Kadma eh Otunba Olaide won ti dara pomo wa Ogunbiyi Maria Yawa Ogunbiyi Maria won dara pomo wa eh baba Kunle Ijadola Ese Ala Solusegun Abesin won dara pomo wa mo tun lekan ola lekan awon to ni moto na be ba fe ra moto orisirisi orisirisi ni o si bo ti fe si o si be se fe si ka wo won ni wa ka lo won lo wa won a si pa lowo to roju ni ma si ba yin te ma te ma ra san die die ti o ni ga yin lara Desmond Damian Desmond Phillips thanks for joining us Elijah Leke Ogunpemi Ese Alhaji Razak Sunny Ese Prince G Kim Imeji Ese Tedara Pomo wa Ambassador Adewuyi Joel Liberty Ese Baba wa Abiodun Olisa won ni apo eto Olorun se eto e Ambassador Adewuyi Joel won ni please where is this station located please Houston Texas ni o wa ni ilu America boya fe polowo oja ni ekuku number wa ti o wa loju ero wa to nlo ina 8 3 2 6 7 9 5 8 8 9 te ba pe wa ojo wa lo ma ja si ni ojo si iya wa fun mi Kasin Martin Slawad e seun ma te dara po mo wa Ezeo Bioka Patricia e se Afolabi Vincent Olofela e se Olalekan Obasa e se te dara po mo wa Femi Johnson thank you for joining us piano one Lekan Bakari e se te dara po mo wa Kayode Toyosi Yetunde Adesina Prince Ola Jasmine Michael Karatan
Nancy, e ma pe ta ba pe dada. E ma ni. Ko ma binu. Baba le kan, la le kan ni eku ise ilu, Olorun lo nsise. Baba wa Remi si tabi, awon na ti darapo mo wa. Gomina. Nkechi Owe, thanks for joining us. Oluwa se fun mi Ogunlade, e se. Ogunlade, e se te darapo mo wa. E ku gba gbogbo wa. Baba wa Remi si tabi ni eku eto. Olorun lo kuku nto. Iyawo afun mi Ogunlade, won ni good evening sir, good evening mama. Àwọn náà kúkú kí ní kúdí mọ́ Eminat Uriah Nke something. Ẹ̀kábọ̀ sí ètò wa. Ẹ̀jí tẹ̀mọ́ Adédé Adéyẹyẹ, wọ́n ní ẹ̀kọ́ ètò. Ẹ̀ṣẹ̀hún tẹ́ darapọ̀ mọ́. Gbogbo ẹ̀ tẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ ní àǹfààní gbogbo ta sọ̀kalẹ̀ yìí láti tẹ àtẹ ìránṣẹ́ tàbí kẹ pè wá. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ẹ jẹ́ ká fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n nítorí ìgbà mi tí nǹkan bá ń dùn a ò kí ń mọ nǹkan tá a máa sọ. Ṣùgbọ́n gbà mí àwọn nǹkan tá a máa ń sọ gbà mí tá a máa ń fìbínú sọ gbà mí ó máa ń fa àkóbá ní ọjọ́ iwájú fún wa. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí bàbá yìí ló fúnra rẹ̀ gbéra ẹ̀ ṣépè tó sọ wípé láyé láyé òun ò ní bojú wẹ̀ ìwà wo wá pé àwọn ọmọ yìí o láyé lọ́run òun ti fún ìyá wọn o kó lọ wá bàbá fún tó àwọn kó ṣe o. Ẹ sọ gbọ kí bàbá máa sọ lójú àwọn ọmọ pé ọlọ́run má jẹun ojú ọmọ kó ń wo tí ó jẹun kó mọ ní dọ́dọ̀ wa bóun bá débẹ̀ kí nǹkan báyìí ó ṣeun kí nǹkan báyìí ó ṣeun. Bẹ́ẹ̀ náà bá sì fóun náà kí púpọ̀ ta yín fúra yín fúra ẹ̀ náà ló sọ pé náà ni ó gbéra ẹ̀ ṣe pé àwọn ọmọ bí ìyá bá tiẹ̀ yá ẹ̀sọ́ tiẹ̀ ó tún ká ọmọ mẹ́ta sórí fóun. Àwọn ọmọ náà sọ wípé nǹkan tí bàbá àwọn pé ìyá àwọn yarí pé òun ní lọ toró ti pé òun ṣe pé tó ń bá wá síbẹ̀ báyìí báyìí ló máa ṣe fóun òun ọ̀táwọn òní jèrè ọmọ ló ṣe pé rẹpẹtẹ òun síbẹ̀ jẹ́ ọmọ òun ò sí lọ́bẹ̀ mọ́ òun dẹ̀ wá wò pé kò ń gba ká mú bọ́lọ́ ṣe pé àyàn mọ́ òun pé nìyẹn ṣùgbọ́n bàbá náà ló ṣe báyìí gbèrú nǹkan báyìí sínú àwọn ọmọ tó sì ti gbàgbé pé bí ogún bá jẹ lọ ọgbọ́n lè jẹ bọ níjọ́ míì. Èmi rò pàdúrà tí alábíyamọ́ máa ń gbà ni pé kọ́mọ ó gbẹ̀yìn ibi òun rè tó ti mọ̀ ibi wọ́n pe wọ́n ní ọjà obìnrin àbọ́jà ọkùnrin ọjà òkùnkùn ní ibi òun rè tó ti mọ̀ bíbẹ̀ ó ti rí bó ṣe máa rí ó láti sọ páyé lọ́jà òun nílé o ti mọ bọun o ti ri o ti sáré ń bẹ ẹdẹ jẹ o lọ sẹdẹ o bẹ ẹdẹ jẹ tó bá ti ọdẹ ẹdẹ ta ló sọ fún wọn pé o kìí ṣọdẹ tó máa padà sí ẹdẹ ibẹ ẹdẹ ọlọ àlà wa padà sí ẹdẹ tó bá ti ẹdẹ ẹdẹ ṣò ní padà sọrí ọdẹ. Kí ni àwọn ọmọ ìbá ṣe kí ni ìyá àwọn ìbá ṣe fún wọn tó o tiẹ̀ máa lóbi mi ṣé dídán ni kò wá gbá àwọn ọmọ ṣe pé lórí pé bí kan nu wọn bá ràn ọ lọwọ yóò gba bẹ sàn kúrò bí kan nínú wíwọ náà bá wà kankan dọdọ wọn kí kò pa nísìnyí gbọ wá wà kankan dọdọ wọn nísìnyí kí ni kò pa ọ báyìí eré kó mọ sí kùlọ ọsàì àbí kì í ṣe eré kó mọ kùlọ ọsàì báyìí ọwọ ń lọ sílé iṣẹ rédíò ọ ń lọ sí ti tẹlifíṣàn ọ lọ mọ sórí ayélujára wọn á fi ọjọ ẹwọ ẹwọ bàbá yìí o àwọn ọmọ ẹwọn wà lamẹríkà wọn tọjú ẹ wọn ṣe gbá wọn ṣàwó wọn ṣe kókó bàbá sásù ẹni o sì kó lọ bá láyé gba eyín gan náà ti dà ọ gbúrú báyìí ó ti rádi tiẹ ẹ ó ti di bó bá wọ nìkan kọ ọ ti rú ara rẹ pa àbí ò tán ara ń tà wílé o. Sori èèyàn lára wọn sọ wà nínú bíbélì pàápàá pé ká má fi èèyàn lára ara ṣe ìgbẹ́kẹ̀lé nítorí pé ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni sori ọlọ́run kọ́ṣọ́ la lè fi ṣe ìgbẹ́kẹ̀lé kókè nísìnyí torí bóyá torí ọmọ tọ̀hún lówó sìn ó wà nínú ìgbádùn ó gbọ́n ọmọ tó ṣiṣẹ́ fún ẹ bóyá ẹ náà sọ fún ẹni pé òun tó bá fẹ́ gbogbo kò fi ìyàwó àtọmọ sílẹ̀ kò fẹ́ òun tó bá ṣe báyìí òun máa ṣe báyìí òun máa ṣe báyìí ṣe béèyàn lára ẹni ẹlẹ́wọ̀n adúrálẹ́ nìyí yóò ní kó múnú gbádùn àti ibi tó wà tẹ́lẹ̀ tó ti ń jìyà tó yẹ pé òòlù ló ń ṣe kinní kan fún olóṣèlú pẹ̀ ó wá owó tọjọ́ iwájú tí ìyá wa ní olúwa ṣe fún mi wọ́n ní ló bá tán ṣé kò wá tán báyìí ó wá owó tí ọjọ́ iwájú wọ́n ní bàbá wa ṣé ẹbílísọ̀ mi lọ pé ta ni tó mọ jọ ọ̀la kó wá wí wọn ní kò sẹ́ni tó mọ jọ ọ̀la kò sẹ́ni tó mọ jọ ọ̀la ó tọ́jú ọ̀la máa rí kò sẹ́ni tó mọ́ bí tó mọ tó mọ tó wà mẹ́lẹ̀ jọ wájú ìgbádùn òsìn o ti sáré pé ọ ju gbogbo èyí tó ti ń bá bọ̀ ṣé òun mọ̀ pé obìnrin tọ̀hún ò ní bí nkankan fún nǹkan tí mò ń wí rèé tí mò ń wí náà nígbà mi tó wà sí nǹkan tó ń pè lọ́jọ́ òkùnkùn nìyẹn ṣé wọ́n mọ̀ pé nìyẹn kò ní bí nkankan fún ẹ
Wa ni ni pepese ke awo mo forije o ke awo na mo forije o awon ebi na wa so bi igbo je pe iyawo ka awon omo lo mo ola oko awon omo lara iwo lo si so awon mo to fi won soko so nu iwo lo fi won soko to fi won soko danu o fi won soko danu o to se bi igba to ti e gbon won ri eyin yan wa e pe wa oju opo mejeji to wonu kulu ta wa 832 679 5889 832-679-5889. Let's do le pe wa soju opo keji 281-406-8830. 281-406-8830. Be ba tin pe wa be na la ma gbe lese kese. An be ni eye yan wa. Oro re o. Ati jo lo loro abeti didi o eni loro gan na be lori ila o. Ibe aye to be lomi ide o le nwo yi. Ka ma gbo kan. Ninu oro ninu nse ninu wa ka ma fi kogbon nkan re o nisin bayi gbogbo oju aye lujara ori ike ori television ori radio gbogbo re ni an tin kede re bi igba awon omo re o tara lati toju baba to bi mo oro lo dele yi o epe si ti lokan rin kese eke ti lokan rin kere tele so eyin yan wa ngba reti pe yin e je asare yale ka ku lo oja wa ni seju kan ni wara nsesa a mo reti pe yin o a nbo Hey, are you tired of using an auction cars? You can own a zero mileage brand new vehicle with little or 0% down payments. Here is the good news. Lekan or Lalekan is a new floor manager. I'm telling my call to your sender. He's ready to find you a deal that will work for you. 2 years tire rotation, bumper to bumper, all to 36,000 miles, plus 2 years free oil change. Telling my call to Yoda Sender 9400 Southwest Freeway, Houston, Texas 77074. Open 8:30 a.m. to 9 p.m. Monday through Saturday. Email him at lagashin@stellingmycalltoyota.com or call him on 832-807-3581. 832-807-3581. Any bamana la tele lekan or la lekan. Thank you for making me use a brand new car. So, eh yan wa, e ka bo pada lati e ka ku lo wa ja wa o. Awa mo re o, a re ti pe yin o eyin yan wa. Ta ba ise n dara ko mo wa. Ohun ti a n so ni pe arabirin ko mo ato mo e, mo mo e mo fi oro lo wa. Won ni baba won lai se lai ro. Tọ́ dẹ̀ ṣe pé wọ́n jọ ohun àti ìyá yìí mú jọ ṣe ìgbéyàwó kò sí problem ṣùgbọ́n nítorí ibi tó ti ń ṣiṣẹ́ ń gbà yẹn ọmọbìnrin tó wà níbẹ̀ ń gbà yẹn olówó ni kò sí lọ́kọ́ ó bá lọ ó bá ọmọkùnrin yìí wọ́n ní ó bá ọmọbìnrin yìí lọ ó fi gbogbo ẹbí ẹ̀ sílẹ̀ ó bó olówó lọ ó dẹ̀ gbéra ẹ ṣé pé ó gbéra ẹ ṣé pé pé ọrùn kìíní kò ní o kàn ọmọ láyé lọ́rùn o ti wa sọ pé o kàn ọmọ ọmọ tó pè ṣe pé bẹ́ẹ̀ o sọ pé kì í ṣe pé o ṣe pé ní àìpọ̀ ọkọ ló bí wọn ìwọ sọ pé o ò fẹ́ rí wọn o kàn wọn láyé lọ́rùn kìíní kan o ò ní wojú wọn kó tó jẹun o ò ní ṣe tó bá pẹ tó bá ṣe kí wọn bá wọn kí kú pa ẹ tí wọn bá fún ẹ ní ìkan wọn bá rìn lọ́wọ́ kí kú pa o bẹ̀rẹ̀ sí ní ṣe pé o ṣe gbogbo ẹ ọlọ́run dè wá ṣe yanu nsìn ọmọ tó wá fi ṣe pé lọ́jọ́ iwájú nsìn tó ṣe pé tó kúrò ọmọ ètí wá dèèyàn sìn ọlọ́run bá wọn ṣe wọn láàánú tó jẹ́ pé ó gbà yẹn ó gbà wọn mọ òun ni ó tọ́ wọn tọ́ ọmọ fi wá dé ìlú òyìnbó ẹni náà kẹ̀rẹ́ ó jẹ́ kí ìyá ìbúra fóun pé torí ó mọ̀ pé ọjọ́ iwájú ẹyin obìnrin máa sọ pé kinní kan olóbí wọn òun ló ṣe ó pé báyìí báyìí olóhùn búra fún ẹ pé láyé òun náà ní kí wọ́n ṣe pẹ̀lú ẹ̀mọ́ àtọwọn ọmọ òun nísìnyí báyìí ó wá padà wá ń sìn nígbà tó yẹ pé obìnrin tó ń wà bímọ fún ẹ pẹ̀lú ẹ̀ ń sìn ìyẹn wá ń fi ẹ́dẹ̀bà tó wá ní pọ́blẹ́mù ń sìn tán ló ní kí ní pọ́blẹ́mù obìnrin pé gbogbo tó ní lọ́hùn kò máa tiẹ̀ ní kankan ṣe pẹ̀lú ẹ̀ ìyẹn náà máa tuntun ó máa ti bẹ́ẹ̀ lòmíì lọ tó ti tiẹ̀ síta ó wá lọ ń lọ káàkiri sí ilé iṣẹ́
radio kini kakiri pe kon wa gba e kini kan se ejo toro olorun kini ebi obirin obirin yin kini ebi ohun o wa be sin awon ebi to n lo ba n gba yin na wa so pa so to abirin pe so firi o fi lawon ebi e n gba yin kini so gbogbo won ti hun sita nitori pe iyo ko bon vita ni won nitori o ton ti en ko fun wa ti bo ba ton ri won awon o le ku sinu osi won ni abi on iye te ya rigbe ni pe olohun ko lohun lawon mo ni ah ko ma so po ko lohun lawon mo omo to jo to yi abi ko to so ni olohun ko lohun ni wo lohun to ti gbo mo wa kini kan ya yi soro ngba yin na e wa fe ntin bayi iya to so ngba yin na ti ku wa yi o isin bayi gbogbo eyan e wa dide o tun wa fara re lo si le radio wa so po omo e wa da blood se omo to wa da blood so se fun won ni se bu wa fun lo se pe pe to fe peti pe ko ma rin lo to ma rin lo wa pe ki ku pa o ta won so ki wa ni ebi sin tawon yan wa so wi pe awon omo e wa di lo ibo won da si won toju e eyin eniyan wa e jowo e pe wa e ba wa da si abi olorun be lori la e ba gba moran e gba ni mo pe kini ko se omo ba abu orile aye bayi se bi nkan ba dun se eyan so pe yo dun kale patapata o si bi se mo ti le kun to dudu die o wa o ma wa abi ni won ba gba ti eyan ba se kokon boya o n la kankan koja ni abi o sa fere die ni abi nkan kankan se ni were ni pere ti die ni to ti wa sare ro pe oro mo birin gba obirin ni ti e mo se ru e ta mo ni obolowo lo obolowo lo abi won ni o na se ru e ta ni o na ni mo n wi amo beyan ba gbo tokunrin ti wo to ti lomo tokan ti lo ori omo ti lo bi meta o se se wa ran ti ko re nikan nisin o si wa ja won mo o tun ja won jule tan o ja won jule nikan o tun fe peti o tun fe peti o tun fe nkan si won so na pe lo jo ba tun le kan won abo obirin won o fe pesi bo ba baran lo wa sodo won o fe pete ba won gan na ba baran lo wa sodo ti o tun fe pesi fa won na so ko to ma nbe o ni pe si pe si iroko to ja iroko to ja awon ma so pe se isu ni okay nipa yen tesu yen ma tesu yen mu okunrin yen to npe re se pe to npo omo lomo se pe se koro pe ojo waju koro nkan to ma sele ojo waju bayi pe ah ojo waju awon omo yi pe ba ko se mari se o fori won rumu ni pe won o le sori re ah ah se o fori won rumu ni pe won o le sori re so ti fori won rumu ni pe won o le sori re nigba ti se pe boya so pa awon omo ohun na o ni sori re ba ti kon so pa mo na ni sori re olorun jo ko sha nu fun wa nigba mi papa ma ru wa elomi ma wo titi pe ah nigba ti se ke boya bo ti e je fo na so bo bo ba ti e wa fo mo le won ma ni won ni so wa ti dandan so wa ti wa di dandan pe ko wa tu fi peti ni o le lelomi o le o le awon ta kuro ojo waju o le lelomi awon ta kuro ojo waju elelomi kilo ba wa te bati abi ru kilo birin yi ba fi mu o abi ru kilo birin yi ka pe o le oda ja gbe pe e mo ku dede wo yi o baba wa a iya wa e mo ku dede wo yi o e ka so ma se lafia le wa o awon mo le o se gbo ta la kale o a gbo adukun gbogbo ẹhun ti o ran ohun to ba awon omo je ki ran omo nu ohun to ohun arakunrin yen je naa niyen so ko orun nu awon asijin lo ma n pe ko to mu yan ko ma ti je pe ohun gangan lo bi omo e awon omo yen to n gbe won se pe leyin oro ti sore ohun to je lojo ti arabinrin yen ma boju eyin o ba ma kuko ku ko ma de ma ji ko ye ko ma gbadura ko ma se pe fun ori awon omo e ni kuti ni o wa rojo kiri iwo pa lenu en to ba lenu ni ko ko mu won do ha to ba je emi ni awon omo yen o emi o ni fi won naira le owo e jo owo ah olorun mo ko ki mu e nitori owo owa kan omo lu abi eyan lo ma ku e se ma ni o ni me ti mo fun ni yen lo n pe yen lo n pe ni igi ja eyefo ehe nko je lojo nko je lojo o wa kan omo lu abi eyan lo ma ku abi eni ti o bimo o n gbe iye aye eni to bimo na o n gbe iye aye eni ti o bimo omo lo ma fi
ẹni tí ó dẹ̀bí náà ọmọ ló máa fi torí tó kú yẹn bá fi ń rùn ládùúgbò wọ́n palẹ̀ mọ́ wọ́n sí kọ́ mọ́ dájà kálẹ̀ àrùn bá ẹnu ẹ̀ pé òun kọ́ lòun bí àwọn ọmọ yẹn obìnrin ló mẹni tó bí ọmọ fún ìnísìnyẹn ni tí ó rò pé owó kan ni òun bá lọ ó mọ rú owó tí obìnrin yẹn ní bóyá rí tura mọ́nì lónìí ni owó gidi ìyẹn ní owó lọ́wọ́ ni ò ṣe ti bí ọmọ bóyá yẹn ní àrùn kan lọ́wọ́ pé àrùn kan ti ń ṣe ó fò dànù ni torí kò ṣe gbogbo àwọn ọkọ̀ ìyá bẹ́ẹ̀ ló ń pa iwo kí sì fún kí obìnrin yẹn fún ọ́ lẹ́rán mi àwọn ìyá ọkọ̀ bọ́ǹgìtà ń ṣúgà olówó lẹ ní mọ̀ èyí wọ́n mọ gbogbo ẹ̀ tẹ́lẹ̀ tó sọ pé òun kọ́ ló bí ọmọ ọmọ àdé ọlọ́run ti pè bẹ́ẹ̀ ó gbà lù mí àdúrà ni kó máa ṣẹ́bí pé kó kú pé kó má fẹnu ẹ̀ sọ pé kó kú ìṣẹ̀rí ẹ̀ tó dáa ilé ayé yìí ni ìyá máa ti jẹ ìyá ìṣẹ́ ẹ̀ ẹni tó ń ṣe dáadáa gan kò sí ìrí nǹkan kan gbà nílùú kàṣe èèyàn bí ọmọ mẹ́ta fún ẹ o mọ nǹkan táwọn ọmọ yẹn máa dà lórí lórí èyí ò mọ nǹkan táwọn ọmọ yẹn máa dà lọ́la lọ́jọ́ ìgbà kí ìyá àti bàbá máa sọ̀rọ̀ òdì sí àwọn ọmọ wọn nìyẹn ọmọ ọlọ́mọ gan èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sí kálá sọ pé ọmọ bíbí inú ẹ kò ń ṣobìnrin nìkan ni èèyàn gbọ́dọ̀ sọ kò ń ṣe ìyá nìkan ló gbọ́dọ̀ máa sọ̀rọ̀ òdì sí ọmọ àti bàbá náà ṣe bí ọkọ àti ṣebí bàbá àti ìyá lọ́jọ́ bí àwọn ọmọ yẹn bẹ́ẹ̀ni òun sọ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ wá wo bí ó ṣe ṣẹlẹ̀ ẹlẹ́dàá ọmọ ìyá ẹlẹ́dàá wúmà yẹn torí nígbà tí ò sí nǹkan kan ló ń gẹ ń jìṣẹ́ jìyà ó wá rí olówó kan owó orí burúkú wo lórí ọ̀rọ̀ ti sọ rẹ kí lóbìnrin yẹn fẹ́ ṣe tó fẹ́ padà ni ó jẹ́ máa fún ní owó kọ́ láti lọ mú owó ẹ̀ fi ṣe jàǹbá sí i lára ọlọ́run bá ló máa gbé ráàyè òun kọ́ ló máa kọ́kọ́ kú kò bá ìdàgbà jù bẹ́ẹ̀ lọ ẹni tí ò tó ti kú ẹni tó tó kú ẹni tó dẹ̀ tún máa di ìjọba tó máa kú gbogbo wa la jẹ kú ní gbèsè èkó ṣe yan ti ẹ̀ ń yẹ kí tó jẹ lóyìnbó ilé ìyá kọ́ gbogbo àwọn ọkùnrin olójú àríkàṣọ àwọn jígólò kí ló àwọn jígólò wọn máa ń pè wọn jígólò àwọn jígólò apolówó fẹ́ mu ìrìn náà máa ń sọ pé ó ń dálé lọ sí ọkùnrin gan náà ti ń dálé lọ sí sìn ló bá kọ́ ní tó jẹ lóyìnbó èèyàn ló máa mọ̀ fóònù yó torí inú yín tó bá jẹ́ bà lóyún mi jẹ téèyàn kan fún yín ní báyìí sẹ́mọ̀ pé kò wùn yín jẹ n tó wọn ẹlẹ́dẹ̀ẹ́ jẹ ló jẹ yẹn kó dẹ̀ máa hàn ọmọ ẹni tó bá bímọ ọ̀ràn ló máa tó ìyá láyé àbí bàbá wọn máa bá rán. Àwọn ìyá àjọ kìíní àná tí wọn ń sọ fún ìyàwó ilé tí wọn ń sọ fún ìyàwó ilé pé kò máa káwọn ọmọ ẹ lọ kí ló fẹ káwọn ó ṣe sí ebe ọkọ rẹ nínú òun ọfẹ ọmọ ṣá àwọn àgbà ọsọdọ ni àbí báwo tí wọn wá ń sọ bí ìgbà tó jẹ pé ọmọ àlè ló kó wá ọmọ kìíní ọmọ kejì ọmọ kẹta ń torí o tí ẹ ẹ jọ máa lè ipò òun àti ẹ náà jọ wà kó tó di pé ọrọ bèrè orí tòmátò ni. Àwọn ọ̀yá ìyá ó yẹ kí ọkọ yẹn kó lọ báyìí ẹ̀ kó kó bá kọ́ sínú kó já ìyẹ́dẹ̀ ti jẹ pé ìyá ẹ̀yìn lẹ tì mí sí ibi kìíní ìtorí ìyá ata máa sọ gbogbo tó ń lọ fún ìyá àmọ́ àwọn ìyá kan wà tó bá ti fi owó dí wọn lẹ́nu àgbọ̀ olówó ni mo bá lọ o ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ covid ni má bojú ẹ̀yìn o ọba ń gbọ́ ọlárin iwájú lọ́lọ́run ti gbèjẹ́ náà ọ àwọn ẹgbẹ́ ìjẹun ló gbé lẹ́yìn kan kó bàbá yìí kó bá yún wúmà yẹn lọ́wọ́ kó lọ fi ọ̀dà mẹ́wàá àbí kó fi ìwé ìtọ́rẹ àánú àbí kó lọ sí ní downtown wá rí omelette tí ò dá nílùú wa mọ́là là ń pè sórí tó bá péyàn ni ọlọ́run gan ni tójú ọ̀tún bá ń dìsọ́bù tó sì pọ̀ dànù ni yunifá obìnrin sílẹ̀kùn ẹni tó bá ní kọ́kọ́rọ́ dání ló máa ṣe ọlọ́run sọ̀rẹ́ kò sí nǹkan àdàbà ti láyé tí ò ní gbèrè kò ṣe dáadáa wá jèrè ó dẹ̀ jẹ́ jàkejì náà ni wàá jèrè kò ṣe pè fáwọn ọmọ tó ṣẹlẹ̀ tó bí kí ò ṣe fowó náà kí olówó kan tó ní mílíọ̀nù kan mílíọ̀nù kí wọ́n rà tó yẹ ọmọ ọlọ́mọ ló máa lọ ẹ̀yìn ò ní lọ obìnrin yẹn ọlọ́run ti gbèjà ẹ ọlọ́run kan tó ń bá ọkùnrin yẹn lò nígbà tí ò sí wọ́n ìjọ ń jẹ ó wá délẹ̀ kan ó wá rí obìnrin kan ó ṣẹ̀dẹ̀ fẹ́ ṣe kí nítorí ọkùnrin olójú kàríkà ṣọ̀ọ̀bù ní gbogbo yín
mo sorry lati so baba mi including my father. Bẹ́ẹ̀ni, including my father. Jẹ́ orí kan òkùnrin ní gbogbo orí báyìí. Obìnrin náà máa ń bú tẹ́lẹ̀ náà pé wọ́n lè dúró gbáyànjú. Ṣọ́ọ̀kù ní ọ̀tún náà ọmọ kò wọ́n. Èkì kòkó jẹ́jà rẹ̀, ojú là ń dó, èwo ìṣèwò. Obìnrin tó lówó èlò nìyẹn ní lọ́wọ́ kò wá gbàgbé ẹni tó bẹ̀ ṣe sí ìyàwó yájọ́ ga ní gbàgbé. Bí ọmọ mẹ́ta. Mo máa fi fara dà á. Káṣẹ̀ wá yóò ṣe wá rí olówó kan, mo kẹ̀fẹ́ ṣe ojú mi tó. Wá tẹ̀ gbé lókan kì í ṣe pé mo máa fi obìnrin yẹn lẹ̀. Bẹ́ẹ̀ni dáadáa. Ẹ mọ̀ pé ẹ lè sọ ìyẹn lè sọ pé kó fi ọ̀pọ̀ obìnrin mi wà. Àwọn bàtà ẹ̀jẹ̀ wọn máa ní pé kó fi ìyàwó àtàn mọ́lẹ̀ nítorí gbogbo ọmọ tó fẹ́ kó fi. Ẹ̀yin náà ẹ máa fi tí ẹ̀ ní. Ebo tiẹ̀ níbẹ̀ ṣe jọ wà obìnrin yìí tó dé. Ami, ẹ wòran, nígbà tó o tiẹ̀ wá o wá ṣe òrí o tún fè pè tẹ́ bí ẹni pé ibi òun lè bí ẹni pé tó lọ yẹn láyé parí. Bí ẹni pé ibi tó lọ yẹn láyé parí sí. Ogun ẹjọ́ lẹ àbí. Wọ́n dé ògùn ròkò tó jà. Ó máa ń ròkò tó jà. Ọlọ́run fi gbèjì obìnrin yẹn kó pàlù àtẹ́lẹ́dẹ́ àwọn ọmọ ẹ̀. Kò ṣe tí ò gbé. Àwọn ọmọ ẹ̀ lọ́kọ̀ ẹ̀. Ọlọ́run fi gbèjà ẹ̀. Ẹ wá wo ẹni tó tún tọ́ ọlọ́run tó wá fẹ́. Bóyá. Bí ìtò bá lọ sí ilé ọkọ mi. Ó bá fẹ́ ọkùnrin mi ìfẹ́ obìnrin mi. Ọlọ́run lè má sí bẹ́ẹ̀ ṣùgbọ́n ìfẹ́ tó máa ní ádàbí tó ju èyí tó ju ẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ ni. Ọlọ́run fi gbèjà ẹ̀. Ọlọ́run ọkùnrin yẹn ti Ángẹ́lì ẹ̀ nìyẹn. Olúwa ti gbèjà ẹ̀. Bẹ́ẹ̀ni, Ọlọ́run ti dé kò ní ìyá ẹgbẹ́. Ẹ máa ká sàn sàlàáfíà lẹ́wà. Sàlámà lékún ẹ̀yin ọkùnrin lọ́gbé wálé ni o. Ẹ̀yin jígọ́lò. Pẹ̀lẹ́rìn ni ẹ̀rẹ́. Tàbí. Bàbá ti ṣàṣe má ṣe. Ṣẹ́yìn tí bàbá sọ, ìbí máa bí sọ pé wọ́n kì í ṣèyàn ayé wà. Àmọ́ ọlọ́run ọba ó borí òkú kúrú ọlọ́run ọba ló dá wa sínú ayé. Òun náà ló ní ayé àti ẹ̀sìn. Náà ni èmi á kà pé mo kí bàbá àwọn ọmọ yẹn sọ. Mo yá àwọn tó dojú pọ̀ nígbà yẹn. Torí tó bá jẹ́ pé ọkọ̀ tó rí lè mí mi, I don't think it's gonna come back. Láti wá bẹ̀ kó dà mọ́ jọ̀ kọ́ sàánú òun. Nígbà ọlọ́mọdé tèmi ni o. Sẹ́rí bàá bẹ ìyá yìí. Wọ́n jọ kó bá mi gbé àwọn ọmọ ẹ̀. Bàbá wọn ni. Tí àdúrà tí bàbá wọn bá ṣe fúnra ẹ̀. Tó bá mu tọ́wọ́ tó bá fi sọ̀dọ̀. Àmọ́ iná ló máa ṣe léde bàbá wọn. Sọ̀rọ̀ mi. Àwọn tó ń sọ bá àwọn ọmọ yẹn. Nígbà tí kò tó ń fi púpọ̀ gbà yẹn. Àdúrà ni bá àwọn ọmọ. Tó náà fẹ́ darí ẹ̀ sọ tó pè fúnra ẹ̀. Àgbà gbàládùn ara kò kọ́nà jẹ́ kó dájú àpò náà. Kọ́nà kò yọ́nú àìsàn tó wà. Ìgbé àpọ̀ mo nímọ̀ràn ọmọ kékeré ti pé kí
ti fe lo mi o o je bura fani en ti ko so pe eni ti o fe eni to fe o gba pe ko bura o bura fun pe won ni pa so yo kunrin yen mo o ti bura beni yen ko won ni pa ta mo agba e pa okunrin mi mo ko gba ngba o ba to pe o ta wo so to se ke wo ko mo ko le pa leta Ben. Wọ́n dá fún wọn o, fún òkú ọ̀dá fún ọkọ̀ lọ́fẹ́ ló yẹ kó lẹ̀ tó, àdínsó sọ́tẹ̀.
Ẹ̀rọ bàbá ìlọ́wọ́ ẹ̀jẹ̀ káwọn èèyàn mọ̀ pé látọ̀wọ́ ọ̀wọ́ ọdún àwọn ọmọ tó sọ fọ́wọ́ àrúwò ìbò wọ̀nyí àti ọkẹ́.
tó ẹ ṣe wọn láàjì a mọ̀ rí yín bá wọn ẹ dúpẹ́ àbí ara dáwìrì ẹyìn mami kẹmi ara nǹkan tí à ń wìrè o obìnrin náà lọ̀tá obìnrin bó bá tiẹ̀ fẹ́ èèyàn bó bá ní ó da tí ó fẹ́ mi ilé ìfẹ́ ọ àbùrọ̀kọ́bìnrin tó wá sọ pé kọkùnrin kù lọ́dọ̀ obìnrin ẹgbẹ́ ẹ̀ tó ti bímọ. Iṣẹ́ ọmọ lòun náà obì ni. Ẹ̀yin ọkùnrin gan gbà tóun náà ti ní obìnrin ńlẹ́ kí ló tún jọ dákùbẹ́kù kìrìkìtì. Torí pé nǹkan ò tó ra wọn náà. Ohun tó jẹ lójú. Ibi tí wọ́n gbà wọlé sí láàánú. Lójú kòkòrò lójú wáṣewáṣe. Ibi wọ́n gbà wọlé sí láàánú. Kí ló lò. Ibi tó bá wò láṣẹ ni kó bá wọ ọkùnrin. Ó máa aláàjì ó máa ń ya yín lára láti jẹ́ kóbìnrin ló ṣẹ̀ sí ó máa ń ya yín gbogbo yín lára láti sọ ọ́. Ìwọ kọ́ yìí ó wá sọ bí ìgbà tó jẹ́ pé bóyá àbí wọ́n ń dúró pé kó tún kàn kó tún kan obìnrin kan tó lè sọ̀rọ̀. Kò rí bẹ́ẹ̀. A ti bẹ̀bẹ̀ fóbìnrin náà lórí ìlàrí lórí ètò yìí a ti bẹ̀bẹ̀ fóbìnrin náà rí. A máa ní kọ́ bá àwọn bẹ̀bẹ̀ ni. Àbí. Ọ̀sán yẹn pé èdè tí bàbá wà lórí àìsàn. Wọ́n wá lé ní pákòrò jẹjẹ ní ìdá mìíràn náà jẹ. Àbí bó sá ti wù kó. Bó bá dápò àdá tó fẹ́ ta ẹ̀yìn wá lé tó bá lọ́pọ̀ tó bá jẹ. Bó ti wù kọ́ mọ Ayé ta wà ní ìwé fi lè fẹ́ kùn pàjẹ́. Wọ́n ti ń lè fẹ́ kùn pàjẹ́. Ẹ̀ ní lè fẹ́ kùn lé ẹ̀wà ní lè fẹ́ kùn pàjẹ́. Irú ilé tó ṣe pé iná ṣé bóun lè fẹ́ kùn pàjẹ́. Ọ̀dà. Ibẹ̀ ni kò yà fún yín ni ẹ̀ ní dáwọ́ rẹ̀ síbi tẹ́kùn wà. Àdìo ẹni yára lògún pé. Àmì àbá àwọn ọmọ ọ̀sìn yìí kọ́. Tó ẹyẹ èèyàn wa ẹ sì lè pè wá. Bẹ́ẹ̀ni kò dẹ̀ ní kọ́ mọ́ wa lẹ́nu. Àmì o àmì ọlọ́run. Àtẹ̀ tí ń jẹ́ lọ báyìí tó ká dẹ̀ máa jẹ́ pẹ́pẹ́pẹ́. Tàbí àwọn tọlọrí ètò ara mọ ni tọlọrí ayé yìí àjọ tọlọrí ètò ara wa náà ni tàbí. So, madame, ẹ máa bínú ọní sẹ́yìn ọba ẹ̀bọ ọmọ bá sẹ́yìn àtúbẹ̀rẹ̀ àtúfà mọ́ra náà. Àbí tábà fọwọ́ túbọ̀ mọ wí. Ẹjọ́ ń torí sọ lọ́hùn-ún. Ẹ wọ ọlá ọlọ́hùn-ún. Ìṣe agbára yín bí ò ṣe agbára ọlọ́hùn. Àbẹ̀lẹ́dẹ̀ àwọn ọmọ yẹn. Bẹ̀pẹ́ kẹ́ padà sọ́dọ̀ ẹ̀ ò rárá. Àwọn ti lọ́pọ̀. Torí oúnjẹ iwájú oúnjẹ ẹjọ́ lọ́jọ́ ọ̀la pé ẹ ń gbà pé kàn ṣe kílẹ̀ ṣe fún.
adupe lowo olorun le dumare oba alagbara to awa re o ti obo ti on mu wa ti on mu to wa leti ita fi to wa leti na ni iya wa atawon mo won na won bembe pe won gbo nkan ta nso sugbon nkan ti o jaju ni pe seri awon eyan wa nigba mi to ba amun ide sele lo mi ti won ba fi oro lo atabes ni se pe ta nse pe a o ni mo nitori iru iru radio kini ti ebi ti ebe so pe won mi o fe kokoran si wa la to po to yin pe pe ka won na wa mo se ma so bo se ko lo si Nigeria ni abi bi to pa kan pe radio yen ki won so pe awon na fe soro sugbon ko le to gogo yin pe iru wa ona bo so ise pe awon to nse pe ona so pa to nse pe pe kan le mo pe ki won pe ohun lo fun ara e fa Adiola Mustafa nse iyawa sera oye lowo eku ojo bi o happy birthday o emi a se opo odun laye o ninu ayo ninu alaafia le ma ma se ojo bi yin eh lagbara ele o ni se ase mo fun ni agbara olohun e yato seyin gbogbo awon ti won se ojo bi ninu osu yin na blessing ibukun belo blessing Bello, money happy birthday. Omo mi pataki, pataki ni. Omo egbon ni, omo eni ni. Money ashi. No, omo omo eni ti mo tele gogo ni. Omo egbon ni. Ose mo pe omo egbon ni, omo eni ni. Mo ma bi mo repete. Se ru se wa yi. Se ti ba ti bi mo, omo repete. Ton to te jomo bi lori pe a te je soro soro yi. Omo po lo. Ewo suwa se ti ye iya kere je ni mi ani won mi won mi mo mi omo mi omo mi ko repete ami jesu aya bi amo na o to gbogbo na omo mi ni ise mo ti ba bi lati ni ko so omo to pe egbon eyan bi omo te yin na bi se ko omo yin na omo yin na to ma ri mi wa ni eh mo mi omo na abi ti ma se to bi won lo oti o Oti o eyin ti wo yin oke o so blessing belo mo ni happy birthday teju olegbe olegbe kini last name e no mi sisi e ni mo fe ranti o ba ti lo teju olegbe o ti mo re happy fukko si happy birthday to you emi a se opodun laye o akinwumi akinbohun pastor aburo mi gangan tan bi tele mi na lohun na ohun na se ojo bi ni ano abi teta happy birthday gbogbo en te se ojo bi ninu osu yi patapata mo le maran te lo mi o sugbon mo fi akoko yi mo fi ki pe emi a se opo odun laye ninu ayo ninu alafia happy birthday ami jesu Amen, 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 amen.
gbogbo ẹ lọjọ pípa láwọn tààlà kí happy birthday ẹmí á ṣe ọpọ ọdún láyé ìyá wa sẹra oyè lọwọ ọ ní good evening sama thank you for this wonderful program olórí ìyá wa olórí ọmọ ọlọ́ra tẹ́jú oṣó happy birthday àwọn ti mẹ́rìnlá nìyẹn. Happy birthday fún àwọn àbúrò tèmi náà àwọn ọmọ àbúrò mi mẹ́tẹ̀ẹ̀ta ọmọ November ni wọ́n. Ẹ̀mí wọ́n aṣọ pẹ̀. 19 and 20. Ẹ̀mí gbogbo wọ́n aṣọ pẹ̀ ṣé pọ̀ ọmọ November pọ̀ rẹpẹtẹ. Happy birthday ẹ̀yà wa. Eṣike Ujere àwọn náà wọ́n wà lórí ìlà torí ọlá fẹ́mi wọ́n wà ń bẹ̀ ẹ̀yà wa. Dúpẹ́ àkókà yìí àwọn náà wà ń bẹ̀ money tax ok wọ́n kí bàbá wa Sulaiman Ọbàjẹ́ Àgàn Adẹ́rẹ́mí Ọláíwọlá Ìṣúra Majesty Múráìnà Adébànjọ Adédìní Kábíyèsí o mo wọlé fún orí adé o lóòótọ́ mo ṣe retí nǹkan tẹ́ sọ́kọ́ ẹ̀ máa fi ránṣẹ́ má gbàgbé mọ̀ pé ẹ̀ kì í gbàgbé nǹkan kábíyèsí gbàgbé nǹkan Fọlá Ṣayọ̀ Akin Akanro Fọlá Ṣayọ̀ Atinuke Akanro JP ìyàwó Ayétúndé Adéṣínà àná kìíní gbogbo ẹni tẹ tó ń darapọ̀ náà gbogbo iná ní Akin Jọlá Yemi Michael Ẹ̀ṣẹ́ Fọlá Ṣayọ̀ Akin Kẹ́mi Akanro wọ́n ní very interesting well done Ẹ̀ṣẹ́ Gani Abiona Ìfẹ́ Olúwa Akinwálé Prince Akin Yétúndé Adéṣínà wọ́n ní nice one. Ẹ ṣe gan ni gbogbo ẹ̀yìn tí ẹ fi àtẹ̀ tí ẹ fi ránṣẹ́ ya wa Kerwa and Sarah fún Movement Church àwọn náà darapọ̀ mọ́ wa gbogbo yí pátápátá la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí àkókò bá wa ṣe ọ̀rẹ́ ọjọ́ òṣè Muso lókun ní kí ìlú kó pọ̀ ṣùgbọ́n náà ni ọ̀bùnge gbogbo àwọn tí ó bá wa dá sí àdúpẹ́ lọ́wọ́ yín ìyá wa tí wọ́n mú ọ̀rọ̀ náà wá ọ̀rọ̀ náà lè ti gbọ́ tí àwọn èèyàn sọ yìí wọ́n ní ta bá ro dídùn ẹ̀fọ̀n àròradé eegun bàbá tẹ̀ wá torí ikú jẹ epo nítorí epo jẹ iṣu káwo ọjọ́ kan tí tí ó tiẹ̀ tí kọ́kọ́ múnú wa dùn adúpẹ́ pé wọ́n ń sọ yín dọ́lọ́mọ ẹ̀ ń ṣe àgàn gbogbo ẹ̀pẹ́ náà ní ká tiẹ̀ rò ní ẹjọ́ ẹ má ro tiwa wọn àgàgà nígbà tó wà nínú ìṣòro yìí wọ́n ní a friend in need is a friend in need lóòótọ́ ó fi sílẹ̀ ó ṣe pé ẹ jẹ́ ká rò pé bó ṣe mọ tiẹ̀ ṣe nìyẹn ṣùgbọ́n èmi ò ní kẹ́pà síbẹ̀ o tọ́lọ́run ti dání láàrẹ̀ ti lọ́kọ tí yín o ṣùgbọ́n olùlé kọ́kọ́ gbọ́dọ̀ padà lọ́kọ́ mi ṣùgbọ́n máa ń sọ pé ayé ọ̀lẹ́ ló ń gbà kò sẹ́ni tó lè gbọ́ ọmọ ọ̀lẹ́ òun ló lọ ọmọ ẹ̀ tọ́tọ́ ṣì máa sọ náà nìyẹn ó ṣì máa bẹ̀yìn náà ni ẹ jẹ́ káwọn ọmọ ẹ̀yìn kọ́ o èmi sọ pé kẹ́yìn fowó sí o bẹ́ẹ̀ bá ló tẹ́ fún ẹ má fún tó bá pè mí fún kọ́bọ̀ kò sẹ́ káwọn ọmọ ẹ bá bẹ àwọn ọmọ yẹn káwọn ọmọ yẹn kó owó sílẹ̀ bàbá wọn ni kán jọ òun ló wà wọn wá sáyé kí wọ́n ṣàánú ẹ̀ wọn ò ní kó fún lọ́wọ́ o kán san sáàkáùntì fún gbogbo èpè tó wá ṣẹ́ pé kí wọ́n máa kú àwọn ò ní kú ọmọ tí yóò ní kú o ẹ má bẹ̀rù kọ́ kò ní ṣàwọn ọmọ yín ọmọ tí yóò ní kú wọ́n bá jẹ́ pé kiní ọlọ́run lọba ló ń dáríjì ọlọ́run àbá dáríjì ẹ̀yin ènìyàn wa ẹjọ́ ayélujá ọ̀run ilé wa ẹ má yẹ ká máa fi òní bọ̀ lọ àwa jẹ ẹ jẹ́ ká má rò pé ta máa jẹ́ ń sìn sìn ẹ jẹ́ ká máa rò pé bí ogun bá jẹ lọ àlẹ́ àbọ̀ ọgbọ̀n oúnjẹ bọ̀ ní ẹjọ́ ẹ jẹ́ ká máa wo pé ìyàn ogún ọdún ó máa ń jóni lọ́wọ́ ẹ má jẹ́ máa pọ̀ ọmọ wa ṣé pé àbí ká gbé àwọn ìyàwó wa ṣe pé ẹjọ́ ọlọ́run wa máa kó wa yọ àtọkọ àti ìyàwó ẹ má jẹ́ máa gbéra ṣe pé nígbà tó bá jẹ́ pé ìjàmbá wà nítorí pé àmúbọ́jọ wájú ṣe máa rí títí wájú ọ̀sẹ̀ tó ń bọ̀ tẹ́tùn pàdé mi ọmọ yẹn ọ̀rẹ́ yín olólùfẹ́ yín ọmọọba jósìbì lórí àkọ́tún ètò ayélujá mìíràn mo ní ká fi ilé pàdé ilé ní gbangba. Ṣé ọlọ́bẹ̀ ṣe adúgbò lọ́wọ́ ẹ̀yìn ìyẹn wa tẹ darapọ̀ mọ́ wa ní orí ayélujára ẹ̀yìn tẹ fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ ẹ̀yìn tẹ pé wọlé tẹ bá wa dá sí àtẹ̀yìn tó wù láti darapọ̀ mọ́ wa ṣùgbọ́n tí ààyè rẹ̀ ò yọ adúpẹ́ ìbẹ́tẹ̀ iléeṣẹ́ yìí ọlọ́run máa nífẹ̀ẹ́ ẹ̀yìn náà adúgbò lọ́wọ́ Elédùmarè. Fáṣíyọrí ètò yìí o lágbára Elédùmarè lọ́la ẹ pàdé wa lórí ètò ẹ̀kọ́ àtijọ́ láago kan Houston lọ́la pẹ̀lú olórin wa Lady Evangelist Abimbola Adébáyọ̀ tí gbogbo wa mọ̀ sí ta lọ́ba òun ni ẹ̀kọ́ àtijọ́ àlejò wa lọ́la ní dédé aago kan ni tìlú Houston lágbára Elédùmarè aago tó bá bọ́ sí lọ́dọ̀ yín ẹ̀ darapọ̀ mọ́ wa
kẹyin náà wa gbọ olórin ẹmí táwọn náà ti jinlẹ dáadáa ni wọn bẹ lọdọ wa ní lágbára elédùmarè rí wọn lóòyẹ lórí ayélujára wa lọlá láṣẹ elédùmarè ni ẹ tún gbọ nípa ètí bọlọ náà àti ètí ọ ti ṣe sẹyìn àti ibi tí wọn náà bá dé lágbára elédùmarè apàdé wọn lọlá láṣẹ ọlọrun lórí ètò wa ẹkú àtijọ aago kan ni lọlá lórí ìkànnì kan náà ni lójú òpó ìkànnì náà láṣẹ elédùmarè ẹtọ ní tèmi gbogbo ẹ náà ni oníkálukú ti wí kò sí nta ṣe ju pé ẹni bá ṣẹyàn ó di dandan àádáríjì náà ni ìdáríjì òun ní mọkàn ènìyàn pápá ní mú tutù ìwọ gan ọrọjú ráyè tó ro nǹkan míì kò bí èèyàn bá fihàn sínú ẹwọ ẹrù tó tó láyè yóò sí gbígbé èèyàn gbẹrù ni àmọ àmọpẹni tó ṣe pé ìgbésẹ pé bóyá òun náà ó ti rò pé àmọ bó ti wù kó rí gbogbo rẹ náà lọlọ ogún jẹ lọ nísìn ọgbọn jẹbọ èyí náà jẹ ẹkọ gbogbo àwa tí à ń gbọ lórí ètò yìí àtàwọn tí wọn tún máa gbọ lẹyìn ìgbà tí ètò yìí bá parí tí wọn tún máa gbọ ẹjẹ àfẹyìn kọgbọn ká mọ pé ilé ayé ọtọ lọ bí ọpá àbọ èèyàn ní tìtorí kò ní dùn ọbọ lájẹ torí òun mọbọ la ó ti rí wọn ní ìwọ tó bá ń lọ sí ẹdẹ tó bẹ ẹdẹ jẹ o ò tí ì mọ bóyá bọwọ bá kó lẹdẹ bóyá ẹni lọ padà sí òun là ṣe ń jẹ kí èèyàn bẹyìn jẹbẹ torí wọn ní ẹdìyẹn tó bá ń ṣe gá sínú sásùn ibi tí ó sùn sí ló ń bà jẹ ẹjẹ àfẹyìn kọgbọn lágbára elédùmarè láṣẹ ọlọrun a tún máa pàdé lórí ètò oníjọ mẹjọ láṣẹ elédùmarè lẹpàdé mi lọlá lórí ètò ẹkú dájú àmì lórí ètò ẹkú àtijọ mi lọlá lójà ọjọ friday ọjọ jimo ọjọ ẹtì káfí yun sabẹrẹ kára ó lè tó pín ọsẹ lórí ètò ìlọlá káfí ṣe abẹrẹ kára ó lè tó pín ọsẹ lọlá láṣẹ elédùmarè a tún máa pàdé láṣẹ ọlọrun ẹjẹ àmọ fi ṣe lọ ànílọlọ ẹja tó lọ tí ò dénú bú a ń lọlọ kọkọ tó lọ tí ò dálẹ odò bàbá lọ lónìí a padà níjọ mẹjọ láṣẹ elédùmarè ni àwa láàmú wà ní láàmú bá ní owó nínú ọrọ nínú àlàáfíà ìdùnnú àṣeyọrí àṣeyege láti mọ báyìí láṣẹ ọlọrun ọdọ ọlọrun mọ wà bẹẹ kẹyìn náà fara ti sí o a tún máa pàdé níjọ mẹjọ ó kọ tèmi ọmọ bọlájì ọmọ akọlá wọlé ni yóò kún níjọ mẹjọ láṣẹ ọlọrun ire o ilé ní gbangba. Hey, are you tired of using an auction cars? You can own a zero mileage brand new vehicle with little or 0% down payments. Here is the good news. Lekan or Lalekan is a new floor manager as telling my call to your sender. He's ready to find you a deal that will work for you. 2 years tire rotation, bumper to bumper, all to 36,000 miles, plus 2 years free oil change. Telling my call to your sender, 9400 Southwest Freeway, Houston, Texas, 77074. Open 8:30 a.m. to 9 p.m. Monday through Saturday. Email him at lagashin@stallingmycalltoyota.com or call him on 832-807-3581. 832-807-3581. Any baman la tele lekan or la lekan. Thank you for making me use a brand new car. Give me so long, God.